ohun kan wà tí ó máa ń da gbogbo wa láàmú, gbogbo ènìyàn. Ní kété tí a bá ti ṣe àṣeyọrí ju ẹlòmíràn lọ, ó ti wù kí àṣeyọrí náà kéré tó, a ó wá bẹ̀rẹ̀ sí ní gbéraga, a ó wọ̀ wá ní agbárí, a wá bẹ̀rẹ̀ sí ní máa ríga. Pàápàá àwa ọlọ́gbọ́n orí báyìí tàbí àwọn tó mọ ohun èlò wọn nílò bí ohun èlò orin olókàn ti dùn àtọkùnrin àtobìnrin. Bí eléyìí tí ẹ ṣe yìí bá tiẹ̀ mú owó tó pọ̀ wá fún yín, oore ọ̀fẹ́ ni ẹni kì í ṣe torí pé ẹ dára ju àwọn tó kù lọ. Àwọn náà ní ẹ̀bùn tiwọn tí kò tíì fi ara hàn. Lọ́jọ́ kan, oríire tiwọn náà á dé, á farahàn, gbogbo ojú á sì rí i. Núwà Media.